evening, the evening news. Babatunde Bolatito is my name. President Muhammadu Buhari has expressed appreciation to Portugal for the deployment of weapon and training of military personnel in ensuring peace in the sub-region. According to a statement issued by Senior Special Assistant on Media and Publicity, Malam Garba Shehu, President Buhari spoke at a state dinner held in the National Palace at Ciudad Lisbon, the Portuguese capital. He commended President Marcelo Rebelo de Sousa of Portugal for deploying troops in the peacekeeping in the Central African Republic, monitoring political development and providing assistance to some countries in Africa, including Equatorial Guinea, Cape Verde, and Mozambique. The president said a dinner attended by the president of the Portuguese National Assembly, Augusto Santos Silva, and Prime Minister Antonio Costa, that the Nigerian government has made it a priority to tackle the issue of insecurity, the ECOWAS, and the Sahel. President Buhari expressed optimism that his state visit will further strengthen the goodwill and collaboration with the two countries, while noting that the establishment of a joint commission, which is one of the main priorities of the visit, will further promote the full realization of the objectives of bilateral relations, achieving concrete, specific, viable projects and programs for the benefit of citizens of the two countries. Reports say the president welcomed the business forum organized during the visit and the signing of many memoranda of understanding between the two countries' investment promotion agencies and chambers of commerce. Meanwhile, President Muhammadu Buhari has vowed that the terrorists behind the Ajata Aboki massacre in Shiroro Council area of Niger State will not go unpunished. It was gathered that the terrorists attacked a mining site in the council area, killing not less than 43 persons, including 30 soldiers, 7 mobile policemen, and 6 civilians, and reportedly abducted several people, including Chinese nationals and locals. In a statement issued by Senior Special Assistant on Media and Publicity, Malam Garba Shehu, the president, who described the attack as a direct assault on Nigeria, vowed that Nigeria will not bow to terrorist pressure and scaremongering. He, however, paid tributes to the gallant men of the security forces who lost their lives in the process of fending off the attack. The Independent National Electoral Commission (INEC) has insisted on the 15th of this month deadline set for the submission of the list of governorship and House of Assembly candidates by political parties. The deadline was set in line with the timetable and schedule of activities for the 2023 elections by the electoral umpire. It cautioned political parties that conducted valid governorship and House of Assembly primaries to adhere strictly to the timetable of the nomination portal will shut down on the 15th. In a statement signed by the INEC Commissioner and Chairman, Information and Voter Education Committee, Festus Okoye, the Commission urged the parties to scrutinize personal particulars of their candidates before submission. On the issue of voter registration, the Commission said voter continuous registration will continue nationwide, and all resident electoral commissioners and electoral officers have been directed to continue with exercise pending further directives from the Commission. The present administration in Osun, under the leadership of Adegboyega Oyetola, has kept faith with all its promises to workers. This is contained in a communique signed by the head of service, Dr. Olugboyega Oyebade, at the end of a meeting of Forum of Heads of Government and Agencies in Osun, the state capital. The workers were advised to steer clear of being allowed to be misled by unknown and known forces who are out to malign and castigate the Oyetola-led administration unduly. While lauding the workers for their love and dedication to service, the forum put on record the magnanimity of the present administration in engendering a strong, virile, and proactive workforce, which in the last 4 years has made Osun a force to be reckoned with among its peers. The forum recalled how the present administration put smiles on the faces of 962 workers hitherto recommended for demotion for committing one administrative infraction or the other. By pardoning them, the forum recommended regular and full payment
of salaries and allowances by the Oyetola administration, noting that Osun remained one of the few states in Nigeria that is strong and alive to the full implementation of the national minimum wage for workers, in addition to the implementation of 65-year retirement age and 40 years length of service for teachers, while emphasizing that the pronouncement of the state governor, Mr. Adeboyega Oyetola, in all these directives are with immediate effect. The statement further emphasized that the regularization of appointment, advancement, and conversions, among others, are already going on. The forum also emphasized that all other gray areas will be mutually worked out and cleared with immediate effect. While lauding workers-friendly disposition of the governor, the forum urged the workforce in the state to continue to remain loyal and dedicated to duty as a way of reciprocating the gesture of the governor, which in turn will enhance more and effective service delivery in the entire civil service. The chairman, National Hajj Commission of Nigeria, Alhaji Zekrullah Azan, has assured that no registered pilgrim for 2022 Hajj will be left in Nigeria at the end of the deadline for airlift of pilgrims to Saudi Arabia. The NACON chief executive gave the assurance at a news briefing on the update of the ongoing 2022 Hajj operation in Abuja. He said that the commission will complete the transportation of the majority of pilgrims on Sunday and finalize it by following day in the event of any leftover. Alhaji Hassan, who disclosed that the commission contracted 3 airlines, but the exercise, however, registered that most states were actually not prepared, probably because of shortness of the notice, so that the flights were fluctuating. The NACON boss hinted that the commission has transported more than 22,000 Nigerians pilgrims to Saudi Arabia, expressing hope that the airlift will be concluded before the deadline set by Saudi authorities. He said that in the event there are few ones who are just getting ready, the totality of Nigerian pilgrims will be in Saudi Arabia on Monday. Alhaji Hassan described this year's Hajj as an emergency one in the sense that it took Saudi Arabia, unlike the previous time, to give a short notice to start preparations. It will be recalled that no fewer than 43,000 Nigerian pilgrims registered through 36 states to participate in this year's Holy Pilgrimage in the Kingdom of Saudi Arabia. Super Eagles and Nats forward Moses Simon has reacted after being nominated for the 2022 CAF Player of the Year award. CAF unveiled a 30-man shortlist for this year's award, with Simeon the only Nigerian to make the cut. Reports say he will slug it out with stars like Sadio Mane, Mohamed Salah, Riyad Mahrez, Vincent Abubakar, and Khalido Koulibaly. Others shortlisted include Mohamed Elneny, Franck Sexier, Ashraf Hakimi, Naby Keita, and Edmond Mendy. Speaking on the nominations, Simeon dedicated it to his family, coaches, and teammates. It was gathered that aside Simeon, Akiu Miyamo is in a 10-man shortlist for the Young Players for the Young Player Award of the Year. Other categories for this year's award are National Team of the Year, Club of the Year, Inter-Club of the Year, and Coach of the Year. Meanwhile, CAF has announced that the nominees for the Women's Player of the Year will be unveiled on Tuesday. China's President Xi Jinping said Hong Kong has worked in protecting the city and must continue long term. The Chinese leader mounted the stand defense in the political system in a speech in Hong Kong following recent international criticism. Reports say Hong Kong is marking 25 years after Britain returned the city to China. It is under tight security as its host. Mr. Xi is on his first trip outside the mainland in 2 years. In recent years, China has been criticized for increasing its control of Hong Kong and enacting laws and reforms that stifle free speech and dissent. Information has it that one country, two system principle arose out of an agreement between Britain and China and is enshrined in law in Hong Kong. The protection run out in 2047, a deadline many in Hong Kong have long been worried about. That ends the evening news on OSBC TV. Please join us at 7 for the major report. Good evening.
lẹ́yìn ọlọ́run ànábì òbí lọ́pẹ́ yẹ mo jẹ́rú ọlọ́pẹ́ ló jẹ́ kí n máa dúpẹ́ torẹ́ ní bá dúpẹ́ àdápadà fún àyìnmọ́ye òjò ló ti rọ̀ sílẹ̀ ti fà mú àyìnmọ́ye òòrùn ló ti rọ̀ tó padà wọlé àwọn kan ti kú wọ́n ti fi wá sílẹ̀ lọ a jù wọ́n lọ ṣùgbọ́n wọ́n fi kú sàgbà wa kí láti ṣe fọlọ́run tó fi ní ká máa bẹ̀ ọgbọ́n màmá kọ́ òkè sóye wa agbára màmá kọ́ àánú ọlọ́run ni àti sọ́dún èyí nínú àánú rẹ̀ tó bá dàmọ́ tó kọ́ mọ́ ṣe lẹ́yìn wa. Pa fún gbogbo mùsùlùmí Ibrahim ọmọ léwe ọlọ́run òfun owó ló fi fún lọ́mọ tó bẹ lọ́run fún ọmọ dàgbà tán lọ́lọ́run bá tún ló yá ọ ǹjẹ́ kí ló yá tó bá gbé tó bá mi sọ tí bá fún ẹ lọ́mọ pè mí ló fi sìn àsìkò ti tó tí mo fẹ́ gbẹ̀jẹ́ mi Ibrahim ọmọ mi Ismaila àsìkò ti tó tí ń fi ọjọ́ sìn ọmọ bá ló yá bá mi tọ́lọ̀ tiẹ̀ láṣẹ. wá sí kàdé òun ẹ lórí mi kọ́lọ́ tó bínú. láàrin kádìjú káládì ìránṣẹ́ dé. màláìka jìbìrú ló bá má gbó funfun dé. fídípò ọmọ rẹ̀ ó ti sí kàdé òun ẹ. Ibrahim bá wí fọ́ ọmọ rẹ̀ Ismaila. ó yá dìde nílẹ̀ ọmọ mi ilé ti yá. èyí má ló bá sábàbí ọdún ilé àhàn. ẹ jẹ́ ká dúpẹ́ bọ́ba tó ṣe yìí fún wa. ẹ kú rọ̀lẹ́ ìròyìn rọ̀lẹ́ là ń mú wá fún yín Kamil Abdulrahim lóníròyìn yín. ààrẹ Muhammadu Buhari ti fìmórí rẹ̀ hàn sí orílẹ̀-èdè Portugal fún bó ṣe fèròjà ìjagun àti bó ti ṣètò ìdánilẹ́kọ̀ọ́ fáwọn òṣìṣẹ́ ológun lọ́nà àtijẹ́ kálàáfíà padà sẹ́kùn náà gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ pàtàkì fáì lórí ètò ìròyìn àti ìpolongo Malam Garba sí òfin síta sí wí ààrẹ Buhari sọ yìí di mímọ̀ níbi àpèjẹ pàtàkì tó wáyé láàfin àjùdà Lisbon ti ṣolúùlú ilẹ̀ Portugal ògbósùbà fààrẹ Marcelo Rebelo de Sousa ti Portugal fún bó ṣe fi ikọ̀ ológun pẹ̀tùsáwọ̀ sọwọ́ sí Central African Republic láti tọpinpin ètò ìdìbò àti ètò ìrànwọ́ fáwọn orílẹ̀-èdè Equatorial Guinea, Cape Verde àti Mozambique. Ààrẹ Buhari ṣàlàyé yìí níbi àpèjẹ náà tí adarí ilé asòfin orílẹ̀-èdè Portugal Augusto Santos Silva àtolóòtú ìjọba ilẹ̀ náà Antonio Costa péjú sí
ti pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà mọ́rọ̀ ìgbógun ti ìpèníjà ètò ààbò orílẹ̀-èdè yìí lọ́kùnkúndùn. Ààrẹ Buhari fi ìgbàgbọ́ rẹ̀ múlẹ̀ pé àbẹ̀wò rẹ̀ sí orílẹ̀-èdè náà yóò túbọ̀ mú kókún àjọṣepọ̀ tó yí dayin kó wà láàrin orílẹ̀-èdè méjèèjì, tó sì tún ṣàlàyé lórí ìdásílẹ̀ àjọ kan tí yóò túbọ̀ jẹ́ ká àjọṣepọ̀ tó gúnmọ́ kó wà láàrin orílẹ̀-èdè méjèèjì tó jẹ́ ọ̀kan lára àfojúsùn àbẹ̀wò náà. Wáyé ààrẹ Muhammadu Buhari ti ṣèlérí pé gbogbo àwọn jàǹdùkú tó wà nídìí ìkọlù tó wáyé ní Àjàtà Àbókì níjọba ìbílẹ̀ Ṣìrórò nípínlẹ̀ Niger kò ní lọ láìjìyà. Ìròyìn yìí fi hàn pé àwọn jàǹdùkú kan kọlu ibùdó ìwakùsà níjọba ìbílẹ̀ náà, èyí tó dẹ́mi èèyàn 43 níbi tá a ti rí àwọn ológun, àwọn ọlọ́pàá 7 àtàwọn aráàlú 6 tí wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé lọ níbi tá a ti rí àwọn ọmọ orílẹ̀-èdè China tó ń ṣiṣẹ́ níbẹ̀. Nínú àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ pàtàkì fétò ìròyìn àti ìpolongo fún ààrẹ Malam Garba Shehu fi síta síwí, ààrẹ Buhari ẹni tó ṣàpèjúwe ìkọlù náà gẹ́gẹ́ bí èyí tí wọ́n ṣe tó dàbí ìgbà tí wọ́n mọ̀ọ́mọ̀ fi kọlù orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́jẹ́ pé orílẹ̀-èdè yìí kò ní fọwọ́ yẹpẹrẹ mọ́rọ̀ ìgbógun ti àwọn onísùmọ̀mí. Bẹ́ẹ̀ lààrẹ Buhari bọlá fáwọn ológun tí wọ́n pàdánù ẹ̀mí wọn lásìkò tí wọ́n ń dáàbò bo orílẹ̀-èdè náà. Àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè INEC ti ní oyè kan kò lè yẹ ọjọ́ 15 oṣù yìí táwọn ti kéde tẹ́lẹ̀ pé pínpín yóò pín lórí fífi orúkọ àwọn gómìnà tó fẹ́ díje àwọn ọmọ ilé aṣòfin ṣọwọ́ sájọ náà látọwọ́ àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ INEC ní gbèdéke náà ló wà níbàámu pẹ̀lú àtẹ ètò ìdìbò tí òun ti gbé jáde tẹ́lẹ̀ fétò ìdìbò gbogbo ọdún tó ń bọ̀. Àjọ náà wá ṣèkìlọ̀ pé èyíkéyìí ẹgbẹ́ òṣèlú tí kò bá tí ì forúkọ olùdíje fún ipò gómìnà àtàwọn ọmọ ilé aṣòfin rẹ̀ ṣọwọ́ kó tó di ọjọ́ 15 oṣù yìí tí wọ́n là kalẹ̀, ó ní kò ní sí ààyè kankan fún irú ẹgbẹ́ òṣèlú bẹ́ẹ̀ mọ́ lórí ìtàkùn ayélujára àjọ ohun tí kò sí nílé kópa nínú ètò ìdìbò gbogbogbò. Àìjáde kan tí alága ìgbìmọ̀ tó wà fétò ìròyìn àti ìlanilọ́yẹ̀ àwọn olùdìbò ọ̀gbẹ́ni Festus Okoye fi síta lèyí ti jẹyọ. Tàtẹ̀jáde náà sì rọ gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó fẹ́ kópa nínú ètò ìdìbò tó ń bọ̀ ní pàtàkì àwọn tí kò bá tí ì fi orúkọ wọn sílẹ̀ pé kí wọ́n tètè lọ ṣe bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ ètò ìforúkọsílẹ̀ àwọn olùdìbò, àjọ náà sọ pé ètò náà ń tẹ̀síwájú yíká orílẹ̀-èdè yìí pẹ̀lú àfikún pé àjọ náà ti pàṣẹ fún gbogbo àwọn alámòjútó àjọ ọ̀hún látàwọn ìpínlẹ̀ gbogbo pé kí wọ́n tẹ̀síwájú nípa ètò ìforúkọsílẹ̀ àwọn olùdìbò títí tólú iléeṣẹ́ àjọ náà yóò fi kéde ọjọ́ tí pínpín lórí rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìdarí gómìnà Adégbóyèga Oyètọ́lá ti mú àwọn ìlérí tó ṣe ṣẹ fáwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìjẹ́ náà ìfẹnukò tí olórí àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ yìí ọ̀mọ̀wé Olúgbóyèga Oyèbádé fọwọ́ sí lẹ́yìn ìpàdé àwọn adarí àwọn iléeṣẹ́ ìjọba nílùú Òṣogbo. Àjáde náà ti ní olórí àwọn òṣìṣẹ́ ọba ti gba àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ yìí nímọ̀ràn pé kí wọ́n má ṣe fààyè gba ẹnikẹ́ni kó lò wọ́n láti máa fẹnu ṣáta ìjọba tí gómìnà Adégbóyèga Oyètọ́lá darí. Nígbà tó ń gbóṣùbà fáwọn òṣìṣẹ́ fún ìfẹ́ àti ìfarajìn wọn, àgbáríjọ àwọn adarí iléeṣẹ́ náà mú wá sí ìrántí nípa akitiyan ìjọba tó wà lóde lọ́nà àti múdẹ̀rùn báwọn òṣìṣẹ́ ọba, èyí tó mú káwọn òṣìṣẹ́ ọba ìpínlẹ̀ Ọ̀ṣun dá yàtọ̀ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ láti nǹkan bí ọdún 4. Ẹgbẹ́ náà tún ṣàlàyé lórí ọ̀nà tí ìjọba tó wà lóde gbà láti fi dẹ́rìn pẹ̀kẹ́ ọ̀tàlélẹ́gbẹ̀rún àwọn òṣìṣẹ́ àti 12 àwọn òṣìṣẹ́ tí wọ́n jìyà fún bí wọ́n ṣe lọ́wọ́ nínú àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ kan tí kò bófin mu lórí ọ̀rọ̀ iṣẹ́ ọba. Ẹgbẹ́ náà tún gbóṣùbà fún gómìnà Oyètọ́lá fún bó ṣe ń sanwó oṣù lẹ́kùnrẹ́rẹ́ déédéé àtàwọn àjẹmọ́nú míì pẹ̀lú àfikún pé ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ ọ̀kan lára àwọn ìpínlẹ̀ tí ó ń tẹ̀lé ìlànà sísan owó oṣù tuntun tó kéré jùlọ fáwọn òṣìṣẹ́ àti ìfẹsẹ̀rinlẹ̀ ọdún 45 àti lílo 40 ọdún lẹ́nu iṣẹ́ ọba fáwọn olùkọ́. Nígbà tó ń tẹnumọ́ pé lọ́gán ni gbogbo àwọn ìgbésẹ̀ tí gómìnà Oyètọ́lá kéde náà fẹsẹ̀ múlẹ̀. Àtẹ̀jáde náà tún fi kún pé ìgbésẹ̀ lórí àtúntò àti ṣíṣí ipò kúrò nípele kan sí kejì àtàwọn ètò míì fáwọn òṣìṣẹ́ ọba ń lọ lọ́wọ́. Bákan náà ló tún gbóṣùbà fáwọn òṣìṣẹ́ ọba fún bí wọ́n ṣe jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ fún rere fún gómìnà Adégbóyèga Oyètọ́lá fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ náà wá rọ gbogbo àwọn òṣìṣẹ́ ọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun
pé kí wọ́n túbọ̀ máa ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ̀n fún gómìnà Oyètọ́lá gẹ́gẹ́ bí ọ̀nà láti mọ rírì ọ̀kanòjọ̀kan ètò ìdẹ̀rùn tí gómìnà ń ṣe fún wọn. alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìrìn àjò sílẹ̀ mímọ́ Saudi Arabia lórílẹ̀‐èdè Alhaji Zikirullah Hasan ti fi dáwọn arìnrìn-àjò lójú pé gbogbo àwọn tí wọ́n forúkọ sílẹ̀ ni wọn yóò láǹfààní láti kópa nínú iṣẹ́ hajj tọdún ní kí pinpin tó pin lórí ètò ìrìn àjò ọ̀hún. alága àjọ náà ló sọ̀dánilójú yìí lásìkò tó ń ṣèpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ àjọ ọ̀hún nílùú Àbújá. Ó ní àjọ ọ̀hún ti ṣetán láti dájú pé gbogbo àwọn arìnrìn-àjò sílẹ̀ mímọ́ yìí tẹkọ̀ létí títí di ọjọ́ ìsinmi àti ọjọ́ ajé tó ń bọ̀. Alhaji Hasan sọ pé àjọ náà ti kàn sí iléeṣẹ́ ọkọ̀ òfurufú mẹ́ta tí yóò kó àwọn arìnrìn-àjò ọ̀hún. àmọ́ ṣá ó fi àìdùnnú rẹ̀ hàn lórí báwọn ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè yìí kò ṣe ìgbáradì tó péye nítorí àkókò péréte tí wọ́n ní. olórí àjọ ọ̀hún wá sọ pé ó ti lé ní ẹgbẹ̀rún 22 àwọn arìnrìn-àjò tí wọ́n ti gúnlẹ̀ sí orílẹ̀‐èdè Saudi Arabia pẹ̀lú àfikún pé àwọn tó kù ọ̀hún náà yóò gbéra ṣáájú gbèdéke àkókò táwọn aláṣẹ ilẹ̀ Saudi Arabia kéde rẹ̀. Alhaji Hasan wá ṣàpèjúwe ìrìn àjò tọdún yìí gẹ́gẹ́ bí èyí tó bọ́ sí pàjáwìrì. àwọn rántí pé ẹgbẹ̀rún 43 làwọn arìnrìn-àjò sílẹ̀ mímọ́ Saudi Arabia tó sì forúkọ sílẹ̀ yíká gbogbo ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. adìọwọ́ iwájú mú fún ikọ̀ Super Eagles àti Nantes Moses Simon ti sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n kéde orúkọ rẹ̀ mọ́ orúkọ àwọn agbábọ́ọ̀lù tó ṣeéṣe kó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù lọ́kùnrin tó ṣe dáadáa jùlọ níbi ètò àmì ẹ̀yẹ tájọ CAF gbé kalẹ̀ fún tọdún yìí. Simon nìkan lọmọ orílẹ̀-èdè yìí tó wà nínú orúkọ 30 tájọ tó mójútó ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ilẹ̀ Áfíríkà kéde. ìròyìn fi yé ni pé ó ṣeéṣe kí Simon ó má lè gbàmì ẹ̀yẹ náà pẹ̀lú báwọn agbábọ́ọ̀lù bíi Sadio Mane, Mohamed Salah, Riyad Mahrez, Vincent Abubakar àti Khalidou Koulibaly ṣe wà lára àwọn agbábọ́ọ̀lù ọ̀hún. lára àwọn agbábọ́ọ̀lù yòókù náà láti rí Naby Keita, Edouard Mendy, Achraf Ghani àtàwọn míì. nígbà tó ń sọ̀rọ̀ lórí bí orúkọ rẹ̀ ṣe wà lára àwọn ọ̀hún, Simon sọ pé òun fi bóun ṣe wà láàrin àwọn èèkàn náà sórí àwọn ẹbí, olùkọ́ àti àwọn akẹgbẹ́ òun. bákan náà ni Simon tún wà lára àwọn agbábọ́ọ̀lù 10 tájọ CAF kéde fámì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tí ó jẹ́ àṣẹ̀ṣẹ̀yọ ọ̀kọ́mọ̀ tó ṣe dáadáa fún tọdún yìí. lọ́jọ́ ìṣẹ́gun tó ń bọ̀ lájọ CAF yóò kéde orúkọ àwọn agbábọ́ọ̀lù lóbìnrin tó ṣe kógbàmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù lóbìnrin tó dáńtọ́ jùlọ fún tọdún yìí. ààrẹ orílẹ̀-èdè China Xi Jinping ti sọ pé Hong Kong ṣiṣẹ́ kárakára lọ́nà àti dáàbòbò orílẹ̀-èdè náà. ààrẹ orílẹ̀-èdè China sọ èyí di mímọ̀ ní Hong Kong lásìkò tó ń bá àwọn èèyàn ilẹ̀ náà sọ̀rọ̀ látàrí ìṣẹ̀lẹ̀ ìdẹ̀yẹsí tó ń wáyé lẹ́nu lọ́lọ́ ìlágbàáyé. ìròyìn fi hàn pé Hong Kong sàmì ọdún 25 tó ti gbòmìnira látọwọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì pẹ̀lú ètò ààbò tó gbópọn ní Jinping sì ṣàbẹ̀wò rẹ̀ àkọ́kọ́ kúrò ní mainland tó fi èyí tó pé látìgbà tó ti wà lórí àkóso lẹ́yìn ọdún méjì àti bíi ọdún díẹ̀ sẹ́yìn ni wọ́n ti ń fẹ̀sùn kan orílẹ̀-èdè China pé ó ń jẹ gàba lórí Hong Kong tí wọ́n sì ṣàgbékalẹ̀ òfin àti àtúntò sọ̀rọ̀ orílẹ̀-èdè náà. ìròyìn ìrọ̀lẹ́ wa fún ti tàkókò ikú jù bẹ́ẹ̀ lọ ìpàdé wa láago 8:30 alẹ́ nígbà táwọn mú àkójọpọ̀ ìròyìn wa fún yín títí ìgbà náà ẹ kú jùlọ náà. It's our duty that we owe to our great dear motherland to enhance her and to boost her
in the eyes of all the world. Egalitarianism is our national watchword. Equality of good fortune must be to each sure reward. Liberty and brotherhood are the goals for which we strive, plus progress, plus plenty, and all the good things of life. Up, up, Nigeria, and take thy rightful place. It is thy birthright and thy destiny, Africa's leading light to be. wẹ́rẹ́wẹ́rẹ́ ni wọ́n ránṣẹ́ lọ ìpínlẹ̀ Ọ̀ṣun dẹ̀ ní tẹ̀síwájú gómìnà wa ṣe ń tàn mọ́lẹ̀ sí i lágbára Ọlọ́run Olódùmarè ìmọ́lẹ̀ yín kò ní wọ̀ lókun lágbára Ọlọ́run. A very humble and forward-looking person whom I have come to know over the years. He speaks to the person the governor is as a statesman, a bridge builder, and a lover of and a believer in one strong and indivisible Nigeria. A governor who is passionate about development, who is determined to take the state to the next level, who is determined to make all things possible for the state to grow. Our governor, we are celebrating you. God has made it possible for you to surprise your enemies. Those who believe that it will be very difficult for you to govern the state, see what we are experiencing today. We are experiencing peace, harmony, peaceful coexistence among the tiers of government. I would easily pass him for a development economist from the way I have seen him manage the affairs of the state. He's very quick to understand issues. He's very deep in his thought processes. I've interacted with him on a number of issues. And he's very humane. I see him láyọ̀ àti àlàáfíà lórí ètò ọjọ́ ọ̀la òun náà ni a ti kí yín pípé ẹ káàbọ̀ sórí ètò lónìí
ètò ọjọ́ ọ̀la ètò pàtàkì òun náà ni à ń ṣe lórí ètò yìí láti fún wa ní ọjọ́ ọ̀la tó dára gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé lórí ètò ọjọ́ ọ̀la ó tà ń ṣe náà ni ká gbára wa níyànjú kájọ jíròrò àtèmi àti ẹ̀yin aráalé ẹ̀yin olólùfẹ́ ètò ọjọ́ ọ̀la kájọ jíròrò ohun tó bá yẹ ká ṣe lénìí láti fi wá lọ́kàn balẹ̀ ní ọjọ́ ọ̀la lọ́sẹ̀ yìí àgbẹ̀yìn o àwọn obìnrin àti wà ń kalẹ̀ ṣẹpẹ́ṣẹpẹ́ la wà fún yín lénìí láti jọ sọ̀rọ̀ kájọ jíròrò ohun tó yẹ ká ṣe lénìí láti fira wa lọ́kàn balẹ̀ ní ọjọ́ ọ̀la ara àwọn obìnrin òun náà ni a ní ká gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí ohun tó yẹ kí àwọn obìnrin ṣe ká fi ọwọ́ wa ṣe ká ba lè wúlò fún ilé wa ká wúlò fún àwọn ọmọ wa ká wúlò fún àwọn tó wà ní agbègbè wa ojúṣe wa nínú ilé gẹ́gẹ́ bí a tẹ̀tún ṣe mọ̀ pé lọ́sẹ̀ yìí òun náà ni à ń ṣe àyájọ́ ẹ̀kọ́ lágbàáyé ẹ̀kọ́ wo ni àwọn ọmọ wa ti ń kọ́ lára wa gẹ́gẹ́ bí obìnrin gbogbo ẹ̀ náà ni a jọ jíròrò lé lórí lọ́sẹ̀ yìí ọ̀nà wo ló yẹ kí gbà ká má fi rọ́ àwọn obìnrin sẹ́yìn torí pé kí ni obìnrin ni mí mo pé lọ́lá mo ń bọ̀ ná àwọn àlejò mi wọ́n ti wà ń kalẹ̀ ní apá ọ̀tún mi ní apá àlàáfíà mi àwọn obìnrin wọ́n ti wà ń kalẹ̀ láti bá wa sọ̀rọ̀ lẹ́ni kájọ jíròrò ohun tó yẹ ká ṣe láti fi wá lọ́kàn balẹ̀ ní ọjọ́ ọ̀la ẹ̀yin àlejò mi pàtàkì ẹ káàbọ̀ sórí ètò ní kọ̀ọ̀kan ẹ bá mi kí àwọn aráalé kẹsì dárúkọ yìí fún àwọn aráalé ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ní apá ọ̀tún mi bí. Ẹ káàsán ẹ̀yin aráalé orúkọ mi ni Ayaba Ìṣọ̀lá kí dáadáa la bá yín. A kú dédé ìwòyí o ẹ̀yin aráalé orúkọ tèmi ni ìyáàfin Adélékè kí dáadáa la bá yín. àwọn ọmọ tó wà lé náà wọ́n dáadáa ní ẹ bá wọn ayọ̀ àti àlàáfíà náà ní ẹ bá wọn ní ẹ ṣeun ìyá wa. Ẹ káàsán gbogbo aráalé orúkọ tèmi ni ìyáàfin Adébáyọ̀ ẹ kú jókòó. ìyáàfin Adébáyọ̀ àjọ fẹ́ jíròrò ni lónìí ni jẹ́ ká jọ máa sọ kí ni nǹkan tí ọ̀nà owó lè rò pé a lè gbé gbà àwọn obìnrin láti wúlò fún ilé wa ká wúlò fún ọkọ wa ká wúlò fún àwọn ọmọ wa àwọn ẹbí wa àti àwọn alájọgbé wa lápapọ̀. obìnrin a nípa tó pọ̀ láti kó pàápàá jùlọ nínú ilé ní àárín ẹbí àti ní àwùjọ lápapọ̀ nínú gẹ́gẹ́ bí obìnrin gbọ́dọ̀ ní iṣẹ́ pàtàkì tó dúró dáadáa lọ́wọ́ ó lè jẹ́ iṣẹ́ ìjọba ni iṣẹ́ àdáni ó dẹ̀ lè jẹ́ òwò ṣíṣe iṣẹ́ ṣíṣe nínú ilé fún obìnrin ó máa ń jẹ́ kí obìnrin kó jẹ́ olùrànlọ́wọ́ gidi fún ọkọ nípa irú bóyá tí ọkùnrin bá fẹ́ san owó iléèwé ọmọ ni tó bá fẹ́ ra oúnjẹ sílé ni tí wọ́n fẹ́ fi owó ran ẹbí lọ́wọ́ ni tí ọkùnrin bá ń gbé èyí tó pọ̀ jù níbẹ̀ ó máa ń jẹ́ nǹkan ìwúrí fún obìnrin náà láti lè fi owó díẹ̀ sílẹ̀ láti lè fi ran ọkọ lọ́wọ́ iṣẹ́ ṣíṣe náà tá a dẹ̀ sọ yìí tí obìnrin bá ń ṣiṣẹ́ èèyàn á ní àwọn nǹkan àbí méjì fún ọmọ ṣiṣẹ́ lábẹ́ èèyàn tó yẹ pé èèyàn náà tún ní owó tí èèyàn ń san fún wọn tí ẹ bá dẹ̀ tún jẹ́ òṣìṣẹ́ ìjọba kò dí iṣẹ́ ṣíṣe náà lọ́wọ́ because níbi tí gbogbo nǹkan lọ ń sìn gbogbo nǹkan tá à ń rà ó ti bú yẹ́rí gan price nǹkan tí wọ́n gan lọ́jà so tí obìnrin bá ní iṣẹ́ lọ́wọ́ á ran àwùjọ lọ́wọ́ àwọn ọmọ tí wọ́n bá ń bí gan àwọn ọmọ tí wọ́n ń bí gan ọkàn wọn ò balẹ̀ èèyàn lè tọ́jú ọmọ èèyàn lásìkò tí wọ́n bá fẹ́ àti láti máa ra nǹkan tí wọ́n bá fẹ́ fún wọn lásìkò tó tó àti lásìkò tó yẹ kò ní jẹ́ kí ojú kòkòrò ó wà lórí ara àwọn ọmọ kò ní ṣe pé ká máa dúró pé tí dáàdi wa ò bá dé àní lè ra magí àní lè ṣe ọbẹ̀ àbí bóyá tẹ́bí bá dé ni àbí tọ́rẹ̀ bá dé tán bá wá báyọ̀ kò ní jẹ́ nǹkan ìtìjú fún yàn pé mi ò tiẹ̀ wá nílé ní agbára àti tọwọ́ bá kù láti lè ṣe nǹkan fún lágbájá àti tọkọ mi bá dé so ó máa ń dáa kí obìnrin kó ní iṣẹ́ lọ́wọ́ láti lè fi ran ilé àti àwùjọ náà lọ. ẹ ṣeun ìyá wa àwọn obìnrin míì wọn á níṣẹ́ lọ́wọ́ o ṣùgbọ́n àti mú owó wọn gan kán fi ran ọmọ lọ́wọ́ ó lágbára díẹ̀ ó kù díẹ̀ káàtó àbẹ́ ẹ mọ̀ pé àwọn obìnrin míì ò níṣẹ́ lọ́wọ́ tó jẹ́ pé lẹ́yìn pé mo ra aṣọ sára mi
mo wọ bàtà tó ga mo ra mọ́tò mo pick up table. àti ẹ̀rí obìnrin míì tó jẹ́ pé ọkọ fún ní owó iléèwé ọmọ gan tó jẹ́ pé aṣọ ẹbí ló lọ fowó iléèwé ọmọ rà. nǹkan tó ṣẹlẹ̀ dáadáa tí a rí ni èyí ó jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó. gẹ́gẹ́ bí bíbélì ṣe sọ olùrànlọ́wọ́ ni Ọlọ́run fi àwọn obìnrin ṣe fún àwa ọkọ wa. bọ́kùnrin bá mú tọ́wọ́ kọ́bọ̀ wá ó yẹ kóbìnrin náà lè kọ́ lákòókò kí o bó tiẹ̀ ṣe ókè ká sọ wípé ọkùnrin a nílò 100,000 nínú ilé bó ṣe 10,000 lóbìnrin yẹn lè fi sílẹ̀ ó ti ran ọkọ ẹ̀ lọ́wọ́. ìyẹn ò dẹ̀ wá sọ wípé kí àwọn ọkọ wa náà kí wọ́n máa retí pé dandandandan ìyàwó mi gbọ́dọ̀ ṣe dandandandan ìyàwó mi gbọ́dọ̀ fi sílẹ̀. ṣebí ìyàwó mi ń ṣiṣẹ́. ṣebí ìyàwó mi ń ṣiṣẹ́ kí àwọn ọkùnrin mọ bùkátà wọn kí wọ́n mọ̀ pé yes àwọn ni olórí ilé àwọn ni Ọlọ́run gbé ìtọ́jú ilé lé lọ́wọ́. nítorí pé àwọn ọkùnrin mi wọ́n máa wò pé táwọn bá lówó lọ́wọ́ nítorí ti ara àwọn nìkan ni irọ́ ni o kò ṣe nítorí tara yín nìkan o nítorí ìyàwó yín àti nítorí ọgbọ́n yín ni Ọlọ́run ṣe ń bùkún fún yín o. tóbìnrin bá ń ṣe nítorí pa jẹ́ olùrànlọ́wọ́ gẹ́gẹ́ bí bíbélì ṣe pè wá ni kò jẹ́ wá ṣe wípé ẹ wà ní dandan o torí pé o ti ní lọ́wọ́ ó ṣà ń ṣiṣẹ́ ìwọ náà ló jẹ sílé lóṣù yìí àbí ìwọ náà sanwó ilé àwọn òwe àwọn ọmọ. àwọn ọkùnrin míì ṣe kò yẹ kó rí bẹ́ẹ̀ ṣèbó ń ṣiṣẹ́ ṣèbó lówó lọ́wọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹ jẹ́ kó náà ṣe nù. ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn ó ń tẹrí ìbùkún ara ẹ̀ sí obìnrin yẹn ni nítorí pé bí a ṣe ṣẹ̀dá wa láti ìbẹ̀rẹ̀ ọkùnrin ni ó ṣètọ́jú wa òun ni ó ṣètọ́jú ọmọ àwọn obìnrin olùrànlọ́wọ́ ni wá ìwọ̀nba díẹ̀ tá a bá lè fi ràn wọ́n lọ́wọ́ òun náà fi ṣe àwọn obìnrin míì wọ́n ní ipá láti lè ṣe gbogbo ẹ̀ ṣùgbọ́n ọkùnrin tó bá fẹ́ gba ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run kò gbọ́dọ̀ fílẹ̀ fún obìnrin láti ṣe ó gbọ́dọ̀ ṣe tiẹ̀ gẹ́gẹ́ bí baálé ilé ìrànlọ́wọ́ ni obìnrin gbọ́dọ̀ jẹ́ ó ṣe pẹ̀lú ìfẹ́ bẹ́ẹ̀ ni pẹ̀lú ìfẹ́ nítorí pé owó tó o níyẹn Ọlọ́run fún òun wọ nìkan fún rẹ o nítorí ìyàwó ẹ àti nítorí àwọn ọmọ ẹ òun Ọlọ́run ṣe ń bùkún fún ẹ ẹni mọ̀ bàgbà tó bá ń ṣẹ̀tọ́ nínú ilé. àwọn kan tẹ̀ ní pé torí pé ẹlẹ́dàá àwọn tó ń súre fún yín ló jẹ́ kí owó máa wà lọ́wọ́ ọkọ. ẹlẹ́dàá àwọn ọmọ àti ẹlẹ́dàá ìyàwó ẹ tó ń súre fún tó ń fún lóúnjẹ tó ń tọ́jú tó ń raṣọ sí lọ́rùn ó ń pèsè fún ẹ o. káàtẹ̀ ti bí báyìí wò kò sí bí ọkùnrin ṣe lè tọ́jú ìyàwó tínú ìyàwó àti ọkọ tí ò ní máa dùn sí. bẹ́ẹ̀ni kò ṣẹ̀dìgbà téèyàn bá ní pé mo kúnlẹ̀ mo ṣàdúrà fún yàn kádùúrà èèyàn tó gbà. bẹ́ẹ̀ni tí ibi tí ẹ̀mí èèyàn bá ti ń súre pé wọ́n bá sọ pé inú títún ló mú orí yá lágbájá ló tọ́jú mi báyìí nípa bẹ́ẹ̀ ìbùkún Ọlọ́run yóò sì tún máa tẹ̀lé. olóòtú èmi tiẹ̀ tún máa ń gbọ́ kan àwọn ọkùnrin ká sọ pé tí obìnrin bá ń ṣiṣẹ́ tóbìnrin bá lówó lọ́wọ́ ó máa ní ìgbéraga. ṣé tuntun ó pọ̀ dáadáa wọ́n máa ń sọ but èmi believe wípé ibi tí ìfẹ́ bá wà kò sí nǹkan tó ń jẹ́ ìgbéraga because tí obìnrin bá ń ṣiṣẹ́ lójú tèmi ilé mi wà kí ẹ ká má tẹ̀ sọ pé ilé ẹlòmíì wà tó yẹ wípé Ọlọ́run kan lè bùkún rẹ̀. bẹ́ẹ̀ni ewé bóyá ìbùkún ẹ̀ ló ń ran ọkọ ẹ̀. bẹ́ẹ̀ni tí ọkùnrin ò gbọ́dọ̀ ní impression pé tí ìyàwó mi bá lówó lọ́wọ́ á máa ṣègbéraga kò lè ran ilé lọ́wọ́ tí ìfẹ́ bá wà kò sí nǹkan tó ń jọ mọ́ ìgbéraga ó di dandan tí obìnrin bá lówó lọ́wọ́ kódà kí ọkọ ẹ̀ ò lówó lọ́wọ́ á máa wà ní ẹ̀yìn ọpọlọ rẹ̀ kó tó béèrè lọ́wọ́ ọkọ mi pé àkíní mo ní ìdè àwọn ọmọ mi ní ìdè. àti ẹ̀mọ́ ilé ọmọ ọkùnrin mi gan tó jẹ́ pé àwọn fúnra wọn náà máa sọ fún ìyàwó wọn pé ìyàwó mi ò mi ì fẹ́ kó o ṣiṣẹ́ o jókòó sílé máa bá mi tọ́jú àwọn ọmọ mi ohun tẹ́ jẹ́ tẹ́ ò mú màá máa ṣètò ẹ̀. ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀ láyé tá a wà yìí ibi tí mò ń lọ gan nìyẹn ṣùgbọ́n tá a bá wá rí irú ẹ̀ tó bá yẹ pé Ọlọ́run dìídì kẹ́ ọkùnrin yẹn tó kẹ́ ní ìkẹ́ tí à ń sọ wípé Ọlọ́run kẹ́ èèyàn tó bá wá sọ pé ìyàwó mi ò aló ò ní ṣiṣẹ́ fẹ́ ọkọ lórí aya ṣùgbọ́n ó ṣàníyẹ tí ọkọ yẹn máa fún ìyàwó kí obìnrin yẹn náà kó má fi gbogbo ọwọ́ kó má fi jẹun ó gbọ́dọ̀ níye tóbìnrin náà máa fi pamọ́ kí òun náà lè sọ wípé mo níye báyìí ní àkáǹtì mi. ó ṣe pé máa dúró obìnrin tí ọkọ máa ní kọ́ máa ṣiṣẹ́. ṣé kò lè dá wọn lókòwò ni. àwọn kan wà tí wọ́n máa ní àwọn tó máa náwó fẹ́ kí wọ́n lókòwò
nígbà kan obìnrin yẹn sọ wípé ọkọ òun ò fẹ́ kóun ṣiṣẹ́ kankan pé kí nìkan tóun lè ṣe ó lè mú òun lọ́kàn láti ṣiṣẹ́ pé tó bá ti pé kí nìkan tóun lè ṣe àwọn èèyàn ní àwùjọ àwọn obìnrin ni ní orí bíi gúrùpù obìnrin ni gúrùpù tí mò ń sọ yìí mo ṣàní ó wu òun lọ́kàn òun dẹ̀ ti fi iye báyìí pamọ́ òun dẹ̀ fẹ́ wá nǹkan kan ṣe àwọn èèyàn sọ fún pé má dá wàhálà alẹ́ sílé ayé rẹ̀ tọ́pọ̀ ẹ bá ní o má ṣiṣẹ́ kò ń ṣe dandan kó o ṣiṣẹ́ ẹ mo jáde lọ mo ṣe pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ṣé wà lórí íńtánẹ́ẹ̀tì téèyàn lè ṣe ọ̀pọ̀lọpọ̀ bísíǹsì ọ̀dẹ̀ lè fi owó dè ṣé pé wá kàn máa wọlé ni láì jẹ́ pé wọ́n láì jẹ́ pé o jáde tó gbẹ òdẹ̀ nímọ̀ pé bóyá kìíní wọ́n ní bóyá nǹkan tí ọkọ ò fẹ́ ni wípé òun jáde òun lọ ṣe gbà online business ṣé kò léwu báyìí. gbogbo ẹ̀ ló léwu kò sílẹ̀ tí ò léwu tiẹ̀. ọ̀pọ̀ orí ọ̀rẹ́ mi kan tó ń ṣe à ń ta recharge card. irú VTU irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn owó kan máa dún lákàntì nípa àdé sẹ́ǹdì nǹkan tó fẹ́ sí wọn. so lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn obìnrin ọwọ́ wa ò gbọ́dọ̀ ṣòfò gẹ́gẹ́ bí obìnrin ọwọ́ wa ò gbọ́dọ̀ dilẹ̀ àwọn ìyá wa ní ìnílé. ká má tẹ̀ sọ pé lágbájá mú iye báyìí wá kí ọ̀rọ̀ tẹ̀ fún ọjà dájú wo sí ilé. àwọn ìyá wa ní ilé wọ́n máa dúró kọ́kọ́ mú wo toothpaste wá ní kọ́kọ́ mú wo pátá wá tá a bá tẹ̀lé pátá sí àwọn obìnrin. ó pọ̀ níta dáadáa. ìwọ̀nba wo bá tẹ̀. ètò wọn káwọn lò bó ṣe 1000 máa ní káfẹ́ mẹ́wàá jọ ẹ̀ka jọ kó ṣàmọ́ ká lò dáadáa. níwájú kò báyìí ọlẹ́dẹ̀ lómi ìlàmú wọ́n wá ń rò bóyá láti àárọ̀ títí dalẹ́ my sister. wọ́n wá lọ sẹ́bẹ̀ wọ́n máa wo TV. nítorí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn kà kún nǹkan tí ò dáa rárá gbogbo wa la ń ṣiṣẹ́ lọ láàárọ̀ á gbé lọ́wọ́ alẹ́ káti ẹ̀gbẹ́ ti pé àwọn tó ń ṣe òwò àbáwọn tí wọ́n ti ní iṣẹ́ kan tàbí òmíràn tí wọ́n ń ṣe ká sì fìyẹn sẹ́gbẹ̀ẹ́ náà. ẹ wá jẹ́ kó sọ wípé kí gbogbo wa jí làárọ̀ ọkọ jí ìyàwó jí amúra fáwọn ọmọ wọn lọ síléèwé àwa dé ní ọwọ́ alẹ́ pé ìyàwó dé lọ́wọ́ alẹ́ ẹ̀tọ́ wa ni wípé ká ṣe oúnjẹ tó dára fún wa ọkọ wa àti àwọn ọmọ wa kí wọ́n jẹ. ó máa ń rẹ́ èèyàn lóòótọ́ ó la ṣe máa ń bẹ àwọn bàbá wa nílé wípé níwọ̀n bàgbẹ́tẹ́ yìí náà bá fi wà nílé ẹ máa ràn wá lọ́wọ́. báwa bá ń ṣe kùrùkẹrẹ ní kitchen bóyá assignment àwọn ọmọ lẹ́yìn náà ó bá wa jókòó tí ìtẹ́jọ́ máa ṣe ẹ jẹ́ kí a fi ọwọ́ wọwọ́ wọ́n máa ṣe bó ta bá fi ọwọ́ wẹwọ́ ló máa ń jẹ́ kí ọwọ́ mọ́. nípa ti wípé ìbálòpọ̀ láàrin lọ́kọ-láyà ènìyàn lẹ́rara lèèyàn èèyàn lè lọ láti àárọ̀ kó dalẹ́ kó ti rẹ̀ èèyàn àwọn míì dẹ̀wà tó jẹ́ pé Ọlọ́run fún wọn ní agbára yẹn tó jẹ́ pé alẹ́ yẹn àwọn àtọkọ wọn gbọ́dọ̀ bára wọn sùn ṣùgbọ́n àwọn míì wà tó jẹ́ wípé wọn ò lẹ́mìí ẹ̀ tí ọba wa lẹ́mìí ẹ̀ ní ọwọ́ àárọ̀ nǹkan bí ọwọ́ ọ̀dájí bí ọwọ́ aago 4 ká ní òkè á tètè jí àwọn mẹ́à ní òkè o èmi sì máa tètè jí ọmọ gbọ́dọ̀ dé skul aago 7 ọmọ gbọ́dọ̀ ṣe kíní kan jí láago 4 aago 4 yẹn gan ló máa ń dùn jù ìyẹn gan ló máa ń wọ ara jù ìyẹn ló máa bẹ́ẹ̀ ni ara àtọ́jú ilé náà ni ìyẹn ló ń pè ní good morning my love ní àárọ̀ kùtù ní ọwọ́ aago 4 yẹn tẹ́ bá òkè o ọkọ ẹ jí kálẹ̀ fẹ́ ṣe morning devotion kó tó di pé ẹ máa bẹ̀rẹ̀ àbẹ̀fẹ́ kọ́kọ́ búra yín náà bẹ́ẹ̀ ṣe ń jíbọ̀ látòrí bẹ́ẹ̀ ó máa dùn ó bẹ́ẹ̀ ṣe ń jíbọ̀ látòrí bẹ́ẹ̀ kẹwàá ríra yín. ẹ̀kọ́ kan ni mo ti kọ́ ìlú àwọn olóòtú túbọ̀ àwọn ọkọ̀ ìyá àfin wọn láwọn eléyìnbó sọ pé tọwọ́ ọ̀dájú yẹn ó tún máa ń ní nǹkan ó ní benefit ó pàápàá jùlọ. gbani pé wọ́n ṣe eré ìdárayá láàárọ̀ kùtùkùtù náà. bẹ́ẹ̀ ni. ṣé wọ́n ní àtúwádé pé ó ní bó ṣe máa ń help memory ó sì ṣàlè fún tóbìnrin bá farabalẹ̀ fọkùnrin nídàájí báyìí ọkùnrin dáadáa ọkùnrin tí ilé ẹ̀ bá jọ lójú á wà lọ́kẹ̀ obìnrin tó kọ́ ilé kò ní gbàgbé ilé throughout that day obìnrin yẹn máa wá sí ọpọlọ ẹ̀ ní ṣáṣá obìnrin tó tọ́jú mi báyìí o kí n tún tètè lọ bá lé o kí n tún lè gbàtọ́jú o kẹ́mọ̀. And another thing tó yẹ kí obìnrin tún fi kún ni pé irú time báyẹn náà you keep on putting your love into his mind probably by sending him messages
ẹ máa fi àwọn ìtẹ̀ránṣẹ́ látòrí aago yín ẹ máa fi ránṣẹ́ sí ọkọ yín a máa fi máa wà lọ́kàn ẹ̀ pé ilé tí mò ń lọ yìí o ẹbìnrin tí mo fi sílẹ̀ yìí ó ka ọ̀rọ̀ mi kún o ìfẹ́ mi wà lọ́kàn rẹ̀ ó ti ní àwọn ètò tó máa ń ṣe fún mi nílé tó yẹ pé kò síbi tí mo dé wọn lè ṣe bí kò lè dàbí tàwọn tó wà ń ta. ìfà tó lè máa jẹ́ kí ó máa tún help wípé tí ìwà tó tẹ́ àwọn àtọkọ gan tó bá yẹ pé ẹni bóyá little misunderstanding ibẹ̀ ló máa ti tàn ká pé nǹkan ṣe obìnrin kò máa tí ì sẹ́ndì mẹ́sẹ̀jì sí mi lẹ́yìn wípé nǹkan ó ti máa mọ̀ pàtó bá bínú àbó bínú sí mi á fi mọ̀ wípé àdìá ṣé kò sí mi rí mẹ́sẹ̀jì tí mo máa ń rí ìyẹn gan lóbìnrin á fi mọ̀ wípé ọkọ mi gan ó ka mi kún ó dẹ̀ ka ọ̀rọ̀ mi kún so àwọn gbogbo kíní yẹn ló máa ń fún ọkọ ní good memory àwọn nǹkan táwọn obìnrin táwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo àbí báwọn ṣe ń pè wọ́n nǹkan tó ń ṣe tẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin rò bóyá wọ́n ń lògùn fún ọkọ àwọn nìyẹn. nígbà tó jẹ́ pé oríṣiríṣi ṣáì ni wọ́n fún ọkọ wọn níta tíyàwó ilé òde ìyàwó ilé ti sọ̀rọ̀ ẹ̀ dájú. ìyàwó ilé ó sùn kalẹ̀ lójú ìlú tàbí ìdí. àwọ̀tẹ́lẹ̀ obìnrin mi gan ìdọ̀tí ni kò ṣe rí á lé wọn ọkùnrin sẹ́yìn. òórùn ara wa gan ó ṣe pàtàkì a gbọ́dọ̀ máa wẹ̀ lóòrèkóòrè ìwọ tó ti lọ látàárọ̀ tó wá dé lálẹ́ tó kọ̀ bọ́ sí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ kò wá ó wà ní láàrin oṣù mélòó kankan mi ò fọwọ́ kàn mí yóò ṣe fọwọ́ kàn ẹ̀ ìgbà tí lẹ́pẹ́ ṣe lòún rùn ṣe lóbìnrin ti sọ̀rọ̀ ẹ̀ nípa ẹ̀ bá ṣe lòún rùn irun orí ẹ̀ gan-an kò ní ṣi sátẹ́gùn irun orí wa àwọn ọkùnrin wa ọ̀pọ̀ tó wà àtàtìkù kan rí ẹ kán wò pé. obìnrin ní àtẹ̀tún sọ fún ẹ wípé tó bá ní ṣé missionary nìkan lẹ̀ ń ṣe ni a tún sọ fún ẹ wípé ẹ̀ṣẹ̀ ni tó bá ṣe nǹkan mi. tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. kò yẹ kó rí bẹ́ẹ̀. adẹ sọ̀rọ̀ pé àwọn ọmọge ìta oríṣiríṣi nǹkan ni àwọn ọmọge. wọ́n ní a máa ṣe missionary ni bàbá dádì àwọn. ó ní bàbá àwọn màmá. dádì àwọn mi bàbá àwọn màmá. different styles la lè ṣe. bẹ́ẹ̀ ni oríṣiríṣi ni àwọn ọkùnrin tó sọ wípé tó bá rí ọmọ yẹn tó bá rí eré tó ṣe fún mi á fi bá àwọn wo fíìmù nǹkan tó ń ṣẹlẹ̀ ní ojú ayé làwọn ọmọ. àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge tó wà níta táwọn ọkùnrin tí wọ́n lọ ń bá táwọn pariwo pé ọkọ wa ń lé àlè ó ní kinní kan ó lóríṣiríṣi àwọn styles táwọn yẹn ń fún wọn ó lóríṣiríṣi àwọn styles táwọn yẹn ń fún wọn ẹ má jẹ́ ká kàn jókòó kalẹ̀ ká má kàn sùn kalẹ̀ bí igi kò ń ṣe dandan pé jẹ́ pé màmá mi pàpà style nìkan la máa ṣe fáyìn àmọ̀ wípé gbà fọ́kùn wọn wá ní kó bá wa ṣe dáadáa bó ṣe tó èyí ò dẹ̀ ní pé kí ọkùnrin tó máa ṣèrànù kó fá ṣèrànù ṣùgbọ́n kété káwa ṣe tiwa so that tókùnrin bá ṣe máa ṣe wọn ò ní fi wá ṣe excuse wọn ò ní sọ wípé tìtorí pé ìyàwó mi ṣe báyìí ìtorí pé ìyàwó mi ò ṣe báyìí ni àwọn ṣe báyìí bó ṣe ti tírùn ló ka yín mọ́ ẹ ṣe bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ní staircase ní bó ṣe staircase ló ka yín mọ́ ẹ máa ṣe lọ bó ṣe kitchen ló ka yín mọ́ ẹ máa ṣe ẹni ìwé ètò bá ka yín mọ́ ẹ ṣáà jẹ́ ká wà dájú wípé àwọn ọmọ wọn sí ní ṣàkání nígbà tí a bá máa ṣe outside our bedroom so kò jù bẹ́ẹ̀ yẹn lọ káwa fúnra wa káàrànra wa lọ́wọ́ nínú ilé wa bẹ́ẹ̀ ni wọ́n máa wò ta bẹ́ẹ̀ ni ká má jẹ́ ọkọ lè wò ta àìmọye ọkùnrin nǹkan tó wà ní ayé sìn kò ń ṣe gbogbo ọkùnrin ló ń ṣe o ṣùgbọ́n àwọn ọkùnrin kan wà tẹ́ pé ó ti wà lára wọn tẹ́ pé wọ́n lè ṣe aláìṣe ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́ káwa náà dẹ̀ ṣe ojúṣe wa pẹ̀lú àdúrà tó ojúṣe wa mo gbàgbọ́ wípé ohun gbogbo yóò padà bọ̀ sípò. káwá tí wọ́n máa rán wọn kọ́ra létí pé àìsàn kò ń ta o. bẹ́ẹ̀ ni tó máa ń ṣe kí wọ́n máa máa rò wò ó máa ṣàánú wa o. kó máa rò wò torí àdébí bá máa ṣe é káwọn gan ṣàánú ara wọn kí ṣe pé kán ṣàánú àwọn obìnrin lásán káwọn gan ṣàánú ara wọn torí pé bẹ́ẹ̀ bá fa jọ̀gọ̀dì wá láti ta yóò kó bára rẹ̀. ọlọ́run nìkan dẹ̀ ló lè dá wọn lọ́wọ́ ẹ lẹ́kùn àti ṣe kò sí bóbìnrin ṣe fẹ́ ṣe wàhálà tó bó ṣe fẹ́ jà tó ó kàn jà ó parẹ́ ìdànù ni ọlọ́run nìkan ló lè dá wọn lẹ́kùn. àṣèlú ti bá pa ọmọ jọ́lẹ̀ fún pé kò lè lójú. á dá ọmọ tọ́jú. nǹkan tọkùnrin bá máa ṣe ló wọ́n á ṣe o. gẹ́gẹ́ bá a ti mọ̀ pé lọ́sẹ̀ yìí òun náà ni à ń ṣe àyájọ́ ẹ̀kọ́ lágbàáyé ẹ̀kọ́ wo gan làwọn obìnrin pàápàá jùlọ torí ọ̀rọ̀ àwọn obìnrin là ń sọ báyìí o ẹ̀kọ́ wo làwọn obìnrin ẹ̀kọ́ wo làwọn ọmọ wa náà ń kọ́ lára wa ìyáàfin Ìṣọ̀lá. ẹ ṣe olóòtú ọ̀rọ̀ ìwé àbí ẹ̀kọ́ ó ṣe pàtàkì lórí láyé wa gan àti láyé àwọn ọmọ
bí báwa bọ́n ṣe tọ́ àwa dàgbà ìwé tá a bá jí ní àárọ̀ ní aago 5 bàbá wa kọ́kọ́ ní ẹgbẹ́ ìwé yín bó tiẹ̀ jẹ́ fún 30 minutes láti fi cultivate reading habit, that reading culture. Ẹ ní kí káwọn obìnrin pàápàá jùlọ òbí pàápàá jùlọ àwọn obìnrin torí àwa la rí wípé ó súnmọ́ mọ́ jù àwa lọmọ lè sáré wá bá wípé mọ́mí o assignment mi yìí ò kò yé mi ẹ já create time fáwọn ọmọ yẹn ká bá wọn ṣe assignment nǹkan tí wọ́n bá mọ̀ ká ṣàlàyé ẹ̀ fún wọn then àwọn ọmọ wa wọ́n rí wa ọ̀dọ̀ wa náà ti máa kọ́kọ́ ẹ̀kọ́ àkọ́kọ́ so gbogbo nǹkan tá a bá ń ṣe ẹ jẹ́ kí ká rí dájú wípé nǹkan dáadáa là ń ṣe torí tá a bá ṣe nǹkan búburú yẹn náà là á fi lé ọmọ náà lọ́wọ́ nǹkan tó máa kọ́ ní ọ̀dọ̀ wa nìyẹn obìnrin ẹ lè ní òkè ọmọ tó bá ṣe bóyá ó tiẹ̀ ṣe tán secondary school ẹ lè ní lọ́kàn wípé òkè o time tó máa fi admission bóyá àwọn admission ẹ lè rán ọmọ kó lọ kọ́ iṣẹ́ ọwọ́ a máa rí iṣẹ́ ọwọ́ olóṣù 6 olóṣù 5 tọmọ lè sáré mú lò ọwọ́ iṣẹ́ yẹn gan iṣẹ́ ọwọ́ yẹn ọmọ lè lò ní school láti fi tọ́ ara ẹ̀ ọmọ lè kò ní sọ pé àmọ́ mi ẹ jọ̀ọ́ mo ní ìdówó mo fẹ́ ra nǹkan báyìí bóyá make up ló kọ́ aṣáàrin ẹnìkan ló bẹ̀rẹ̀ gèlè yẹn dẹ̀ ń pa owó fáwọn èèyàn tó ń pa owó gidi make up nǹkan tó wà tó ń trend ni ẹ jẹ́ ká ní lọ́kàn wípé kọ́mọ kó ní iṣẹ́ ọwọ́ jẹ́ nǹkan tí ò lè kùtà ẹni àtẹ́lẹ̀ ọwọ́ kò yànyàn jẹ́. mo ti ẹ̀ pàdé arábìnrin kékeré kan ní ilé ibi tí wọ́n ti ń ṣe irun lọ́jọ́ yẹn mo gbé ọmọ mi obìnrin a lọ ṣe irun ìgbà tí ọmọ yẹn wá ń sọ̀rọ̀ wọ́n ní ọlọ́run ló mà ní kí ìyá òun jẹ́ èèyàn tó jẹ́ wípé ó máa ń jẹ́ kí ọmọ kọ́ iṣẹ́ o ọmọ tá à ń sọ̀rọ̀ yìí ó ti kàwé ó ti parí ní ilé ìwé ẹ̀kọ́ gíga ṣùgbọ́n ó ní nígbà tí òun wà ní ilé ẹ̀kọ́ gíga ó ní ṣàṣà ní ìgbà tóun máa pe ilé pé mọ́mí àbí dádì mo nílò owó ó ní nítorí pé láti ìgbà tóun ti wà ní secondary school nìyá òun ti jẹ́ kóun kọ́ iṣẹ́ ọwọ́ náà sẹ́yìn ó ń gé chinchin ó ń ta chinchin débi pé ó fi ran rẹ̀ lọ́wọ́ ní ilé ìwé láàrin àwọn ẹgbẹ́ bí ìsìn tó tún parí tí ò tí ì rí iṣẹ́. bẹ́ẹ̀ máa gé ṣe ìtì téèyàn lè kọ́ nílé gan-an. bẹ́ẹ̀ni tó bí èèyàn kan yàn pé báyìí ló ṣe ṣe. ṣùgbọ́n tó bí bá mọ̀ ọ́ ṣé nǹkan tí mo ní ẹ̀kọ́ tó máa sọ̀rọ̀ tó pé nǹkan tó o bá ní ni wàá fún ọmọ nǹkan tó o bá ní ò lè fọmọ ṣé wọ́n ti dé pọ̀ lẹ́ni ẹ́ tó o lè kọ́ṣẹ́ ọwọ́ ni wàá ní ọmọ o mo fẹ́ kọ́ ẹ ní nǹkan báyìí ṣé ẹwù yẹn yìí ọmọ tá à ń sọ yìí nígbà tí ò ríṣẹ́ àwọn òbí tí ọmọ wọn máa ń lọ sí skul tẹ́ mọ̀ pé ayé ti dayé wẹ́wẹ́ ayé ti dayé ọmọ lọ skul ìgbà táwọn ń dàgbà kò sí pé ó ń lọ skul ẹ̀ẹ́dọ́dọ́gẹ́ ragbá ra dírínkì ra owó ra ṣùgbọ́n inú ayé tá a wà sí yìí bó ṣe rí náà la ṣe ń ba yìí ó ní àwọn òbí kan wà sí jẹ́ wípé wọ́n ló ti sú àwọn láti máa ra mínímí chinchin láti máa ra àwọn chinchin àwọn nǹkan bí òun ní 50 naira fún àwọn ọmọ lójoojúmọ́ wípé wọ́n máa pè wọ́n pé ókè bó ṣe ní 2000 ní o bó ṣe ní 500 ní o báwa ṣe wà báwa pàṣẹ kéékèèké táwọn ọmọ yẹn wá tó ra jù sínú báàgì wọn máa mú lọ sí skul ìyẹn náà iṣẹ́ ọwọ́ ni ara arábìnrin kan tó jẹ́ wípé. ara lomi tí ó máa ṣe àwọn fúrúùtù tán tà yẹn tí ó gé kéékèèké ní skul àwọn ọmọ gan nígbà àwọn ọmọ kan tí wọ́n ń tà fún wọn bẹ́ẹ̀ ní ọjọ́ kan ṣoṣo tó máa ń ní school tó máa ń pè ní fruit day tẹ́ pé ní school àwọn ọmọ ẹni yẹn yóò máa tà fún wọn á ta fruit àwọn á ṣe size oní 15 naira àwọn àgbàlagbà tó bá fẹ́ oní 20 naira ó ṣe síbẹ̀ bẹ́ẹ̀ ni ará ẹ̀ nìkan tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ tó ní ó kàwé ẹ̀kọ́ ṣe pàtàkì fún àwọn obìnrin dandan tí ẹni ó ṣe pàtàkì ẹni tó bá kẹ́kọ̀ọ́ ayé ti bí ó ṣe bí ó ṣe máa gbé ọjà sílẹ̀ ó yàtọ̀ sẹ́ni tí ò bá kàwé. bẹ́ẹ̀ ni irú arábìnrin kan tí mo mọ̀ tó jẹ́ pé òun máa ń kọ́ àwọn ọmọ ní lẹ́sìn ni á kọ́ àwọn ọmọ lẹ́sìn ni bó ṣe wà yẹn iye ọmọ tó wà ní ọwọ́ ẹ̀ wọ́n tún ti wá pọ̀ sí débi pé bí kó má rí 100,000 lóṣù kọ̀ nídìí lẹ́sìn yìí then àwọn obìnrin àlejò dáwọn teachers ní school a gbọ́dọ̀ help àwọn ọmọ wa a gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́ àwọn teachers yìí ò lè dá ṣe tán àwọn kankan bí wọ́n tẹ́ pé ọmọ kan máa níbẹ̀rù teacher lọ́kàn tẹ́ pé ṣùgbọ́n tó bá dọ́dọ̀ ọ̀yà á free mọ́yà I don't understand this
wọ́n ní wàá mú ọ̀nà tí wàá gbà láti ṣe fún ọmọ. Ẹ ṣeun adúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Olóòtú kẹ́ tó máa lọ èmi bá tún ní ká tún fi kún pé àwa obìnrin gangan ó yẹ kí àwa gan ká improve ara wa nípa kíkẹ́ ẹ̀kọ́. Àwọn míì wà níwájú tó yẹ pé lásìkò tí wọ́n kéré àwọn míì ti dìyà nísìsiyìí ṣùgbọ́n lásìkò tán kéré àwọn bàbá wọn ò fún wọn láàyè láti kàwé bóyá bàbá wọn ń gbà yẹn àwọn ọmọkùnrin nìkan ni wọ́n tọ́ nílé ẹ̀kọ́ bọ́n sì tíyàn ti dòbí tó ti wà ní ọkọ̀ tó tọ́ náà kitchen yóò kúkú gbẹ̀yìn. adult education ti wà wọn náà lè tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ẹlòmíì tó lè ti ní certificate kan ẹ̀kọ́ ò dúró sójú kan ìyẹn lè improve ara rẹ̀ by improving yourself wọn náà tún lè ran àwọn ọmọ tiẹ̀ náà lọ́wọ́ kó tó bá táwọn ọmọ míì gan kó tó di pé ó lọ school ló ti yẹ kó nǹkan ti mọ so much tó yẹ kó tó bá dé school gan wọn máa wò pé ìyá ṣe dáadáa lórí ẹ jẹ́ kí àwọn obìnrin náà kí á ká jíjà sọ́dà ká jẹ́ kí á ṣiṣẹ́ lórí ara wa. Ẹ ṣeun wọn ní ká ṣiṣẹ́ lórí ara wa ká má jókòó lásán ká kàn má jókòó sójú kan. Àwọn ọkùnrin gan wọ́n fẹ́ tó jẹ́ pé tán bá bi léèrè pé báwo ló ṣe yẹ ká ṣe léyìí kó nǹkan ti mú different ideas wá pé ẹja ṣe báyìí wọ́n ní ẹ̀ tí àwọn ọkùnrin wọn á respect jù nìyẹn àbí kí lẹni mo ti sọ. ẹ gbọ́dọ̀ ní ọpọlọ ẹni tó ní ọpọlọ tí ọpọlọ ò ṣòfò. ó kàn má sọ pé bẹ́ẹ̀ bá ti ní àṣẹ náà ni tẹ́ sọ náà ló dá. tó bá fẹ́ ṣe nǹkan àwò pé jẹ́ ń délé jẹ́ ń sọ fún ìyàwó mi idea tó bá come up with lájọ jókòó lájọ wò pé àjọ máa ṣe ó mọ̀ wípé ìyàwó yẹn ó máa ní something to offer him ó máa ní contribution kì í ṣe wípé bẹ́ẹ̀ bá ṣe wò pé ká ṣe náà ni ká ṣe no. You are not good. You are one way nìkan. Àtọ̀. Ẹni tó bá dẹ̀ ń ṣe òwò, ẹni tó bá kàwé, nínú òwò ẹ gan, ó máa mọ̀ pé yes, ẹni kàwé. Wọ́n tó bá sọ̀rọ̀, á mọ̀ pé yes, nǹkan wà lọ́pọlọ. Ní ṣókí, ìwé kíkà ó ṣe pàtàkì. Mo lérò pé gbogbo ẹ̀ ló ti ẹ̀ pàápàá jùlọ àwa tá a jẹ́ obìnrin ní inú ilé, wọ́n ní ẹ má jẹ́ ká ṣọ̀lẹ. Àwọn àlejò mi náà gbogbo wọn ti bá wa sọ̀rọ̀ ní ìkọ̀ọ̀kan a ti gba ara wa ní ìyànjú ohun tó yẹ ká ṣe lénìí láti fi wá lọ́kàn balẹ̀ lọ́jọ́ ọ̀la títí di ọjọ́ mẹ́jọ sáà tí máa pàdé lórí ètò yìí Dúpẹ́ Ayọ̀ Olúfíadé náà ló ń fa ayọ̀ dágbére fún yín pé ẹ jẹ́ ká tún fa ayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ìwà tó tọ́ ló yẹ ká máa hù torí kò sẹ́ni tó mọ̀jọ́ ọ̀la. Òṣùpá láyé ọ̀rẹ́ o, níṣẹ́ láyé yí ọ̀rẹ́ o. Ìwà tó tọ́ ló yẹ ká máa hù, torí kò sẹ́ni tó mọ̀jọ́ ọ̀la. وناديناه أن يا ìgbà wo la ṣe màsàlámà ti ya Ramadan tá a tún ti ń kọ́dún léyà ní mọ́ràbà tabarakallah bí a ṣe ń palẹ̀mọ́ ọdún léyà ẹ jẹ́ ká fi ti fi sabilillah sínú bọ́jẹ̀tì wa pẹ̀lú ṣíṣàgbátẹrù àwọn ètò tó ní láàdá lọ́dọ̀ Allah àyọkẹ́ láti inú Al-Qur'an wà ń bẹ̀ wá sí lónìrànràn fọdún léyà àwọn wo gan ló lẹ́tọ̀ọ́ sẹ́ran ọdún léyà àwọn nǹkan wo ló ṣe dandan fọdún léyà tá a ti sọ dàwàdà àwọn nǹkan wo sì ní òní láàdá ṣùgbọ́n tá a ti sọ di ọ̀ranyàn fúnra wa ètò pọ̀ rẹpẹtẹ lórí rédíò àti tẹlifíṣàn OSBC Òṣogbo Ilé Ifẹ̀ àti Ìbòkun tá a lè